ọjọ́ ti dé ní. Ṣùgbọ́n torí nǹkan tí a fẹ́ fi ran gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà torí ẹ̀ la fi lè wà ní ọ̀dọ̀ wa. Ìlọrin la wà, àwa bá a bá ẹlẹ́gbẹ̀rin àdó. Ṣé ẹ rántí àbá ẹlẹ́gbẹ̀rin àdó tá a fún ẹyin lọ́sẹ̀ tó kọjá tí ò fọ́? Ṣé ẹ rántí ó yẹ tó sọ nǹkan míì ta ṣe tí wọ́n padìyẹ tádì òsè tádì ẹ tán padìyẹ tí wọn ò fi nǹkan kan pa tí wọn kàn sọrọ sí tádì yẹn ṣe kí ni tádì yẹn dè kú ibẹ náà ni a wà ọdọ wọn ni a wà. Àbá wa fẹ́ ṣe wọ́n fi Asiri agbára ilẹ̀ Yorùbá láyé gba ìwáṣẹ̀ pé agbára ti wà síbẹ̀. Ẹ rí i pé tẹ bá ń wò wá tẹ bá ń wo ìkòkò tó wà ní iwájú wa yẹn ẹ wò bàbá ẹ bá gbé kòkò yẹn sókè. Ìkòkò ni ṣe rí kòkò yìí. Ẹyẹ kan rí inú rẹ̀ dáadáa. Ṣé ẹ ti rí inú rẹ̀ báyìí? Ẹ wo inú rẹ̀ dáadáa ṣe ti rí. Wọ́n wá fẹ́ lu tí wọ́n lu tábòmí sí tómi adéjò ń bẹ̀ wọ́n á dẹ̀ gbé kaná á wà fi ṣe àṣejẹ́. Àṣejẹ́ kí la la fẹ́ ṣe ná? Àṣejẹ́ ọ̀la ni. Àṣejẹ́ ọ̀la. Nǹkan méjì la fẹ́ kó papọ̀. A fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n rí i wípé agbára ti wà nígbà ìwáṣẹ̀ ó ti wà síbẹ̀ dì sí nìkan tí wọ́n fẹ́ ṣe fún wa báyìí. Bàbá ẹ ká ọkọ lu ìkòkò yẹn ọ̀dà ẹ kọ́kọ́ bá wa lu ìkòkò yẹn ẹ kọ́kọ́ bá wa ṣí à prógrámù yìí ẹ ti rí báyìí ẹ rí pé a fẹ́ kí gbogbo wa ká rí wọ́n lu ìkòkò wọ́n lu àwa bomi sí i tá bá ti bomi sí ẹ wọ́n rí iná o wọ́n ti gbé omi kaná a fẹ́ ṣe àṣejẹ́ adìyẹ la fi máa ṣe ìwọ́n tó pa gbára ò sí ìwọ́n náà máa ṣí à prógrámù yìí máa ṣí à ẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé bàbá ẹlẹ́gbẹ̀rin àdó wọ́n ti wà lórí ètò fún ti ọjọ́ ti tòní láyé ìgbà ìwáṣẹ̀ láyé àwọn bàbá wa agbára tí wọ́n lò ń gbà yẹn ẹni pé bàbá ń lu wọ́n lu ìkòkò bàbá ẹ̀rọ ẹ̀ta bá tiẹ̀ lu tán náà ṣe bá fẹ́ sí ẹ̀ bá fomi sí i torí àwọn èèyàn ní pé àwọn ò rí bẹ́ẹ̀ ṣe ń lu wọ́n ò rí tọ́ba yá àwọn ò rí bí wọ́n ṣe ń lu òun ni mo wá fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa rí ẹ máa rí dáadáa jẹ́ kí n jẹ́ kẹ́rí òun ni wọ́n lu yẹn kì í ṣe pé wọ́n fi nǹkan torí àwọn èèyàn sọ pé bóyá bẹ́ẹ̀ ṣe ń lu ẹ fi nǹkan míì sí ní ìsàlẹ̀ ṣe ti rí ẹ máa ṣí à prógrámù ẹ máa like ẹ máa ṣí à prógrámù ẹ ṣí à ẹ wọ́n lu kí la fẹ́ pè ná ìsásùn wọ́n lu ìsásùn tí wọ́n lu yẹn wọ́n wá fẹ́ fi ṣe àṣejẹ́ ọ̀la òun ni wọ́n fẹ́ ṣe ìwọ náà máa wò ó mo bá yẹ kí wọ́n kọ́ lu náà ni o ṣé wọ́n ẹ ti ń lu bẹ́ẹ̀ yẹn ó ti ń lu ṣe bí ìwọ náà ti ń rí ọ ti ń rí báyìí wọ́n lu lọ́wọ́ bá ṣe wá lu yẹn àbá bẹ́ẹ̀ ṣe lu yẹn kí láyé fi ṣe àṣejẹ tí a fẹ́ ṣe yìí. Ẹ ti ran wò lónìí. Kí láyé fi pèsè ẹran la fẹ́ fi pèsè rẹ̀ ní. Adé ni. Adé náà ni adé òkè. Kọ́mọ́tì pé gbogbo wà náà ni bàbá aládìẹ. Ẹ hàn àti fún ilé-ọkọ̀ bàbá aládìẹ náà ni. Bàbá aládìẹ náà ẹ̀rọ a máa ṣe o kí gbogbo kò mọ̀ fọ́ o. Ẹ̀rọ a máa bá wa lu o. Ẹ̀rọ a máa lu o. Ẹ má yẹ kó. Ó ti rún. Lọ bá ń gbà mí wá. Ó ti rún o. Ó ti rún. Wọ́n ti sọ fún mi wá. Ẹ̀rọ àfarabalẹ̀ mi. Ṣé ẹ ti rí nǹkan tí mo ń sọ bá wọn pé ká mọ̀ gbé fún ọmọ? Ṣé ẹ ti rí báyẹn? Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe lọ, bàbá. Ẹ ti rí báyìí. Ẹyẹ adìyẹ ẹ máa mú adìyẹ yìí. Kí lorúkọ adìyẹ yìí? Adé òkìkì ni. Ẹ ń dà. Lọ mú wa tó dé o. O ní ń bíbí. Ọmọ adìyẹ wá fún mi. Adìyẹ ni. Adìyẹ kí lẹ pè é? Adé òkìkì. Adìyẹ òkìkì. Ọya. Adìyẹ ni o mọ̀ gbò.
awon ti won ba gbo Yoruba dada won mo pe eleyi tin bi ma won mo pe eleyi tin bi eh ti tin ye to ti pa mo dada pe adiye kekere yi kini se adiye yato sira won ni ah adi ase wa Adiye asawa. Adi opipi wa. Ordinary adiye wa. Adiye fufu wa. Adiye dudu wa. Eh bo se wa lori se nisin. Adiye leyi. Adi opipi ni. Ti ko le fo sori ole. Kino so yi? Ti o le fo sori ole kankan. Baba awon eyan mo wo wa bayi e mo ri be baba awon eyan mo wo wa awon to wa lori facebook ni o ma ti le 300 e mo ri be awon eyan mo wo wa mo ri be e ba mi gbe itasun ti fo won ti lo mu itasun mi wa itasun yi ti lu ni bi o ti ye ko lu o ti fo oda se ta lo le ba o ya ya egbe o ya ko mo kan wa lu so le lu ati Asiri what ba lu o ye lu eyi ti ko da ni yi o eleti ati ri bayi eleti fo eh won ti lu o won ti lu baba adiye ki la ko lu ka adi o pipi ni se adi o pipi eh bawo lati wa ma se bo ti o lu ko to lu tan adi yi apa ta ba pa apa sinu sasun yi se apa sinu sasun inu sasun ila pa si se o la pa eje re si be ni ta ba ti wa pa sinu e be ni a wa tu omi gbona ni se eje re la niji ninu atohun ateje re ati awon kan ti akukale se ri baba re ti ora kan ti mo so mo ni se ta ba ti pa sinu bibe yen se bere le do mi gbona si ni abe yo kuro e kan fi omi gbona e fi ti gbogbo ye re kuro a fi omi gbona tu gbogbo ye re kuro sugbe je yen ti wa ninu ninu isasun ti eh ta ba wa tu tan a wa kun se ati ifun abayo fun ayo gbo se ri ifun re be ni e ri pe ta ba pa ninu isasun yi lafisi be ni eh iye re yi be ni ifun re yi be ni egun re bẹni odijijo a de ma jo o ye e ka sa ti ati lu tan en lu lowo en lu lowo en lu lowo mo fe kikini mo fe ko ya yo ya mo fi le ri yo ya mo ni a ri ewo lo wa lori olo yi ewo lo wa lori olo iya agbe iya aluko iko de iya agbe meta mesan lo e ko je mesan lo e ko je ama tori pe ki a le tete senti a fe se pe ka le tete se nkan ta fe se ben sugbe to ba fe se nle fun ara re mesan ben iya agbe mesan iya aluko mesan Iko de. Mesan. Atajosi. Mesan. Yere. Mesan. Sotiye. Beni. Awa mu ikoko ta ti ilu yi. Rara o, eyin le yi ru o, awon le mo mu lodo ti won o. Ti won ba lu. Je ki n salaye re fun yin. Ti won ba lu. Won ma n ba ise je maya lowo. O ma baba e ti o wa ni nkankan to wa fe se nle ba yo pa na ele gan mi o ti baba ti fe se eni suru e ri pe eni to fe se be ni aye n ba aja be ni ki yan to se ase je be ni ko to lu ade opipi awon ti won ni ade opipi won gbon tin so yi àwọn tí wọn ní adìyẹ òpìpì wọn gbọn tí ń sọ lọwọlọwọ yìí kìí ṣe èèyàn lásán ló ní adìyẹ òpìpì ìdásúnpẹ́ kìí ṣe gbogbo èèyàn lónìí lọ́jà lórí rí adìyẹ 7,000 naira lélẹ́yìí 7,000 adìyẹ òpìpì bẹ́ẹ̀ ni mo sọ fún gbé ọmọdà gbé méjì lẹ gbé sàgbélé àtẹni tó ti fún àti gbélé jẹ káwọn yẹn máa rí adìyẹ òpìpì yìí tó ti yé 7,000 naira ni. Baba ẹni káwọn èèyàn máa ṣíà program yìí. Ẹ má bá wa ṣíà program yìí. Ìwọ tó o bá ti ṣíà program yìí o ṣera rẹ o. Ẹ tí o bá ti ṣíà program yìí o ṣera rẹ. Torí pé n tí mo fẹ́ kó kalẹ̀ lónìí n ṣe rí láyé.
un te fe se yi e se ri emi ki sa se.